kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá ayérayé, a dúpẹ́ fún àánú náà láti arígbà àti oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ ká rí ọjọ́ ẹtì, ọjọ́ kẹta nínú oṣù karùn-ún, oṣù oore ọ̀fẹ́. A dúpẹ́ nítorí pé ẹ̀yin Olúwa kò fi wá sílẹ̀ o. Àánú yín àti oore ọ̀fẹ́ tí kò wọ́pọ̀ ni ẹ̀yin Olúwa yọ̀ǹda sí wa. Àti pé gbogbo ohun tó jẹ́ ẹtì nínú ayé wa nínú oṣù karùn-ún yìí lẹ̀yin Olúwa yóò mú kúrò tí ẹ ó fi ayọ̀ kún wa. Ògo ni fún orúkọ mímọ́ yín, nítorí tí ọ̀rọ̀ tá a gbọ́ lè ní yóò ṣe ayé àti ọkàn wa ní rere. Kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ẹtì ọjọ́ kẹta oṣù karùn-ún. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ayérayé ayérayé. A mú àkọ́sórí wa nínú ìwé Tẹsalóníkà kìíní orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàdínlógún. Tẹsalóníkà kìíní orí ìkẹrin ẹsẹ̀ ìkẹtàdínlógún. Nígbà náà ni a ó gba àwa tí ó wà láàyè tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwa yóò sì máa wà títí láé lọ́dọ̀ Olúwa. Nígbà tí a mú Bíbélì kíkà wa fún tèmi nínú ìwé Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkíní dé ìkẹta. Ìwé Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkíní títí dé ìkẹta. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú o. Ẹ gbọ́ Olúwa gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nílé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà o. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín o. Nítorí èmi ń lọ ìpèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ ìpèsè àyè sílẹ̀ fún yín, èmi yóò tún padà wá. Èmi yóò sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkálára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ẹtì. Sí àwọn kan, ayérayé dàbí èrò tó jìnnà tí a kò ní láti rò púpọ̀. Ẹ̀wẹ̀, ó jẹ́ ohun tó dájú tí o kò gbọ́dọ̀ fojú fo. Òtítọ́ ni pé gbogbo ènìyàn ni yóò ní láti bi ara wọn léèrè, níbo ni màá ti lo ayérayé mi? Ọlọ́run ti pèsè ìdáhùn sí ìbéèrè yìí nínú Bíbélì. Ó sì ti jẹ́ kí ó hàn gbangba, kí ó sì wà ní àrọ́wọ́tó, nítorí kò fẹ́ kí ayérayé tàbí ìṣẹ̀lẹ̀ tó yí wa ká bá ẹnikẹ́ni ní òjijì. Ó jẹ́ ohun ìyàlẹ́nu pé àwọn Kìrìsìtẹ́nì kan wọ́n gbé ilé ayé wọn láì ní ayérayé lọ́kàn wọn rárá. A lè tètè rí àwọn Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ nípa ìgbé ayé wọn. Ìwà wọn sí àwọn nǹkan tí ń ṣe ti Ọlọ́run, ìwà wọn sí iṣẹ́ Ọlọ́run. Wọ́n máa ń gbé bí ẹni pé wọn yóò wà láyé títí láéláé. Nígbà tí ìwé Hébérù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹrìnlá sọ fún wa pé nítorí àwa kò ní ìlú tó wà títí láé níhìn yìí o, ṣùgbọ́n àwa ń wá èyí tí ń bọ̀. Èyí kì í ṣe ìgbé ayé àwọn akọni ìgbàanì o. Láti àwọn ohun tí wọ́n gbé ìfẹ́ wọn lé àti àwọn ìjẹ́wọ́ wọn, àwọn ènìyàn lè sọ pé wọ́n ní ayérayé lọ́kàn. Ìwé Hébérù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹtàlá ìwé Hébérù orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹtàlá títí dé ìkẹrìnlá sọ fún wa pé wọ́n rí ara wọn bí àlejò àti àtìpó láyé. Ìwé Hébérù orí ìkọkànlá ẹsẹ̀ ìkẹrìndínlógún wípé ṣùgbọ́n nísinsìnyí wọ́n fẹ́ ìlú kan tí ó dára jù bẹ́ẹ̀ lọ. Èyí ni ní ìlú ti ọ̀run. Nítorí náà ojú kò sì tì wọ́n pé kí a máa pe ohun ní ti Ọlọ́run mọ́ wọn, nítorí tí ó ti pèsè ìlú kan sílẹ̀ fún wọn. Ẹ̀rí ológo ni èyí jẹ́ o. Mo fẹ́ irú ẹ̀rí náà. Mo sì ń gbàdúrà pé ìwọ náà yóò ní irú ẹ̀rí ní ọkàn rẹ. Má ṣe jẹ́ kí àwọn ohun ayé yìí àti ẹ̀tàn ọ̀rọ̀ kí ó dí ìran rẹ lọ́wọ́ ní ti ibi tí Kristi ti pèsè fún ọ. Ayérayé wà ní tòótọ́ o. Ibi tí ènìyàn yóò ti lo ayérayé rẹ̀ ló dá lérí bí ó ṣe gbé ìgbé ayé nísinsìnyí. Ìwé Róòmù orí ìkeje ẹsẹ̀ ìkẹta dé ìkẹwàá. Ibi tí Kristi ti pèsè fún ọ, ó jẹ́ ibi tí ìwọ kì yóò kú mọ́ láéláé. Ó jẹ́ ibi ayọ̀ àti àwọn ìrírí tí ó dùn ni ìwọ yóò rí níbẹ̀. Ìwé Ìfihàn orí kọkànlélógún ẹsẹ̀ ìkíní dé ìkeje. Ní ọ̀nà kejì, ibòmíràn wà tí
ẹnikẹ́ni tó bá kọ̀ oore ọ̀fẹ́ Kristi yóò ti lọ ayérayé rẹ̀. A pèsè ibi yìí láti jẹ́ fún èṣù, láti fi jẹ èṣù níyà àti àwọn ọmọ ogun rẹ̀. Ṣùgbọ́n àwọn tó bá gbé ayé wọn láti wo ayé, láti wo ẹran ara tàbí láti wo èṣù yóò ní ìpín wọn pẹ̀lú rẹ̀ níbẹ̀. Ìwé Mátíù orí ìkarùndínlógún, orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànléníogójì. Ó jẹ́ ibi iná àti ìrora ayérayé. A kò ní rí ọ níbẹ̀ o ní orúkọ Jésù. Láti sálà kúrò nínú ìyà búburú yìí, ìyà ayérayé búburú yìí, fi ayé rẹ fún Kristi lónìí o. Tí o bá sì ti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, máa gbé nínú ìwà mímọ́ kí o sì ní ayérayé nínú ọkàn rẹ. Kókó àdúrà: Bàbá jọ̀wọ́ má jẹ́ kí n pàdánù ayérayé pẹ̀lú rẹ o. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, Olúwa jọ̀wọ́ ṣàánú fún mi, má jẹ́ kí n pàdánù ayérayé pẹ̀lú rẹ. Olúwa mú mi délé o, mú mi délé Olúwa. Jẹ́ kí n bá ọ jọba. Ayérayé mi jẹ́ kí n lò pẹ̀lú rẹ. Má jẹ́ kí n lọ sọ́run àpáàdì o. Ràn mí lọ́wọ́ kí n lè lo ayérayé mi pẹ̀lú rẹ. Ẹ ṣé nítorí tí ẹ ti gbọ́ o. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Jésù Olúwa wa. Àmín. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like ẹ máa bá mi comment, kẹ̀dẹ̀ máa bá mi share ẹ máa bá mi sọ̀rọ̀ nípa rẹ̀, ẹ máa kọ nǹkan nípa rẹ̀, kí ẹ máa bá mi pín fọ́nrán náà fún àwọn ènìyàn kí wọ́n lè jẹ́ alábàápín ọ̀run ṣíṣí ti Yorùbá. Ó dàbọ̀.